tutu so npe kan gbe un ku le gege bi ohun ti so npe a egbe mi ko le egbe mi ko ni le egbe mi ko le to ohun lo le ohun lo le ni ohun lo le ohun fe sun ohun pasa mo fun wa ohun pasa mo fun wa ohun fe lo ku ni ohun fe lo ku ni wi ohun fe sun ohun fe sun ohun fe sun ohun fe sun ti won fi gbede ti won fi gbede le wa inna ilayhi raji'una o pa ni se won ni ki lo se wa tari ka foro le ta la ni foro le gbogbo ohun ti n bẹrẹ ya file njọ kan wọn ni agbada táwọn wọ yìí tó bá tún lè wúlò fún ẹlòmíyàn ẹlòmíyàn tún wọlé yẹn wọn ẹlòmíyàn tún lò ó àwọn àwọn ni wọn ń dogun ẹ wọn ni agbada náà jù wọn lọ wọn ni torí pé agùntà sọ lónà wọn. ṣé ọdọ àwọn ọrẹ náà sí. wọn ni àwọn ọrẹ wọn náà wọn gbà fún wa wọn dúró sí nítorí ká ń bẹ jòkó ẹ pé lamidi fún mi kò fi mọ́tò ránṣẹ́ ájì lamidi fi mọ́tò ránṣẹ́ ọlọ́mọ àwọn ṣẹlẹ̀ fún wọn náà àti aláyé sùlẹ́mọ́dà ọlọ́mọ kò ṣẹlẹ̀ fún wọn wọn náà wọn ò jókòó mẹ́ẹ̀mọ́ àwọn olè jókòó mẹ́ẹ̀ anana wọn anana wọn tí n bá ń bọ́ rí nǹkan bẹ́ẹ̀ sí mo náà wọn fẹ́ tẹ̀ sí wọn náà wọn yẹ fún ẹ máa dóko a máa ẹmọ kọ ọlọrun kókó a máa se ọsẹni tó máa se tọ a bá débi tí baba yìí sọ yóò tó máa pé eléyìí ẹni ọlọrun mi ìjọ náà ń sọ náà fún lé baba ma kárí mi mẹ ó ní ẹdẹ ni kejì àwọn ẹlẹni kejì tó sọ lọrọ náà òun sì ti gbà òun sì pe gbogbo wọn òun pe marcos àwọn ọmọ ẹni ti ń jẹbẹ àwọn pe àwọn sì sọrọ náà tẹ́bá lè ṣe àdúrà ẹgbà ọlọ́run kọ́ bá ṣe pọ́nìṣẹ́ mi fún ó ṣe kẹ́yìn fún bàbá ìmọ̀ wọn ní aláàdúrà yín ọlá sàrà tẹ́ ṣe fún ọlọ́run bá mú bá ìtọ́wọ́ náà sílẹ̀ náà nù ṣé àwọn ọmọ jẹ́mọ́ náà gbọ́ báyẹn àwọn tẹ̀wọ́n yìí ọlọ́run mọ́sàbà gbà á náà ìtọ́wọ́ sílẹ̀ lẹ́ẹ̀kan náà ẹbí marcos owó àpò márùn ọlọ́run ti ká lókè ọmọdé àfọwọ́ aláàjì mọ̀sù àwọn ni pẹ̀sidán apẹ̀ ìpọ́lá ibẹ̀ wọ́n ní gbogbo àpapọ̀ àwọn dìrẹ́tẹ̀ gbogbo àpapọ̀ àwọn mọ́mbà apẹ̀ àwọn owó márùn wọ́n ní kábí tọrọ ìkẹ́yẹ ọlọ́run nìkan ló máa ṣe ẹ̀dá wọn máa gbẹ̀gbẹ̀ ṣe ọlọ́run kó bá aforíjì bàbá wọn náà kó bá wọn kó bá wọn gẹ̀ wọn. àwọn ọmọ bàbá wa aláàjì búṣà rí rẹ̀ olu ako mẹwa ìfẹ́ yíyẹ fún aláàjì wa mansour ọlọ́run ní kálukú yà máa ń da fún wa olu ako mẹwa yìí mẹt mano láti ìlú gabon àti mẹt agbẹrẹ sẹrífà àwọn náà olu ako mẹwa wọn fi ránṣẹ wọn ní kálukú yà máa fún aláàjì wa mansour ọlọ́run ní kálukú yà máa da fún wa ẹbí paraíso agbẹlúwàjẹ olu ako márùn kálukú fún aláàjì wa mansour ẹbí saizonu bàbá ọkọ habiba àwọn náà ọwọ́pọ̀ márùn ìkẹyìjẹ fún bàbá mansour àwọn ọmọọṣẹ́ alhaji abdulwali lápapọ̀ wọn ọwọ́pọ̀ mẹ́wàá wọn ní kábítọ̀rọ̀ ìkẹyìjẹ fún alhaji mansour gbogbo ẹbí ọmọ ọkọ olóko ọlà ọmọ olóko mímọ ọwọ́pọ̀ márùn tọrọ ìkẹyìjẹ fún alhaji mansour bàbá wa àlàó àwọn náà ìkẹyìjẹ fún alhaji mansour ọlọ́mọba akẹ́kọ̀ọ́ bá gẹ̀ wọn. alhaji wa jẹ́mi wọ́n ní naa wọn ní alẹ́ wa wọn ní kí o lè ya kí ẹ̀yin náà kẹwàá bá àwọn ìwé lè ya. asalaamualeykum wa rahmatulahi wa barakatuh. aleykum salaam wa rahmatulahi wa barakatuh. ẹ mọ̀gbọ́n kan dúpẹ́ lọ́dọ̀ gbogbo àti àwọn àníbí náà ọlọ́run kó bá san ẹnì kọ̀ọ̀kan wa ní ẹ̀sán olóore. ẹ gbọ́dọ̀ wọn àkọ́kọ́ tí mo fẹ́ sọ òun náà ni pé èmi ní sísẹ́ máa fà ọmọ kẹfà fún ajé máa fún arábìnrin muhammad ọlọgbà wàlẹ yìí wà sálà wọn ní tí ẹdá bá ti jáde láyé iṣẹ ọwọ ẹ àti dàdúró àyàfi inú nǹkan mẹta ihun tí ó ṣe kalẹ ní iṣẹ olóore ìmọ tí ó fi ṣàǹfààní àti ọmọ tó bí tí ọmọ yẹn ń rántí ẹ àwọn nǹkan mẹta yẹn ni arábìnrin sọ pé ó ṣẹkù fún òun. personnellement èmi fúnra mi mo máa relation tó wà láàyè mi pọ̀lú bàbá tó bí mi mazur busari bákan náà ṣe àsìmọ́ pé lásìkò kan ní àsìkò anábìrán muhammad wọ́n fẹ́ kí n sí òkú kan lára tí
wọn ní ká ṣe àdúrà fún bàbá wa tọ̀fíkì búsà rí ẹni bá máa jí tọ̀fíkì búsà rí náà ló lè sọ̀rọ̀ wọn. Wọ́n ní bàbá wa Karim da Silva wọn ní ká dédé ṣàdúrà fún bàbá Ayi Tọ̀fíkì. Nítorí kí ni ọ̀rọ̀ táwọn kọ́kọ́ sọ ń pìlẹ̀ sẹ̀ Ayi Tọ̀fíkì búsà rí àwọn ní máa ń lò ibi tí nǹkan bá gbé dáa ibẹ̀ ni máa ń tún ṣe ibi tí wọ́n fẹ́ bàjẹ́ wọ́n ní kò lẹ́ka náà ni wọ́n kì í jẹ́ kó bàjẹ́ náà náà fi lè gbàgbé Ayi Tọ̀fíkì láyé àti láyé ẹni tó tọ́ sí pé ká mú tọ́wọ́ ti fẹ́ tẹ̀ Tọ̀fíkì búsà rí pẹ̀lú tẹlifóònù lórí ẹ̀dá pẹ̀ fílẹ̀ mọ́mọ́ ó sì fílẹ̀ ìwọ́n fẹ́ kán mu ni lọ́wọ́ ya àti mẹ́mu àti ọ̀la ọlọ́run mọ̀ ẹ̀ mọ̀ ẹ̀ má jòwó bọ́ ẹ̀ má jòwó ọlọ́run mọ̀ ẹ̀mọ́ táwọn sọ ni àdúrà wọn ní gbà dì sí yìí ọlọ́run bàbá wa náà Ayi Tọ̀fíkì búsà rí ọlọ́run jẹ́ ká kí ọmọ dáa fún wa jẹ́ ká kí ọmọ dáa fún wa jẹ́ ká kí ọmọ dáa fún wa kúlù fún wa lọ. lórí tí wọ́n lè ká tọrọ ọlọ́run tí ó dáa fáwọn náà fàátàhà ẹgbọbọrún jẹ mọtòrí pọ ọhún náà dẹgbọba yìí àtàyàtọrọ ọlọmọdé apàdánù kan bẹẹ rọbàrà tinubu tó ní ahasana wọfẹ láàbàrà tí hasana táwọn wọn nínú àgbà bẹẹ rọbàrà látòrí kọlu bẹẹ bàrà ìwé ìtàná wọn bẹẹ lẹbi lẹnu kalamata iná kan kan wọn ha subhanaka allahumma wa bihamdik nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al mursalin wa alhamdulillahi rabbil alamin. Seven judgment, Salah Udini, City 1 in Ode,
àwọn ẹni jí bí yẹn ti jíjọ náà ilẹ̀ ẹgbẹ́ náà nǹkan ọ̀rọ̀ ọmọ mẹ́ni àwọn ọmọ ìfúlàní ti ń gbọ́ náà ní ṣe ìjọba yìí ó gbọ́ náà.